wá mi wá jẹ́ n ríre gbà, ajé wá mi wá jẹ́ n ríre gbà, ajé wá mi wá jẹ́ n ríre gbà o, ajé wá ń wá jẹ́ n ríre gbà. Mojísọ́lá Àdùnní ọmọ ọba nílé ìyá, ọmọ ọba nílé bàbá ẹ o. Ọlọ́lá ọlọ́rọ̀ alájẹ, ìyálájẹ Àdùnní ọmọ bíbí inú ìyálájẹ. Ìyálájẹ níyà, ìyálájẹ náà lọ́mọ. Ọláyíwọlá Ọlábọ́láńlé Princess Àdùnní Adébísí Afẹ́wìdábírà. Apèdè má pè tòsì, apèdè má pè tèké, olówó tí ń fowó ṣàánú. Ìyálájẹ tó moríkì ajé, ẹni ajé ń bá sùn tàjé ń bá jí. Ìyá ẹgbẹ́ tiwa, ẹgbẹ́ làkàrà ọ̀tọ̀ tó lálùjá, ẹgbẹ́ tí ń lọ níwájú tí gbogbo ojúgbà rẹ̀ ń tọ̀ lẹ́yìn. Ìyá ẹgbẹ́ akéwì aṣòótọ́, ẹ kú oríire. Èní gángan làyájọ́ ọjọ́ bí ẹ̀yin, gbogbo ọmọ ẹgbẹ́ pátákó náà ti rán ni sí mi. Wọ́n ní gbàkúgbà jáde kágbélù gbèsè kẹrẹ kágbá gbogbo, kí gbogbo ayé lè mọ̀ pé ìyálájẹ Àdùnní Adébísí Afẹ́wìdábírà lé lọ́dún. Ààrẹ Afẹ́dẹ́yẹgàn mọ́ jáde tán nítorí ìyá ẹgbẹ́ tiwa tó ṣe bẹ́ẹ̀ tọ́jọ́ bí wọ́n lékún síre sówó sọ́lá sọ́mọ sáìní tètè kú ti ṣe bálẹ̀ ọ̀rọ̀. Ìyálájẹ Àdùnní o, ńlẹ́ ọmọ sọ́lọ̀ ọ̀sìn, ọmọ akínbáyé, ọmọ ajagun àlùkò fínní ìbọn rẹ̀ fínní, ọmọ adá tìbọntìbọn, ọmọ owó yẹlé ògùn yẹta, ọmọ àdẹ̀yìn oní ẹ̀kọ́ wọ́gbọ́mọ́, ọmọ màsìmọ̀ gágá màsìmọ̀ gẹ̀gẹ̀ mamúrelé ọkọ, àdẹ̀yìn ọmọ olóko dómidómi. Ẹni àdèyí bá sùn tí ó lóyún, ẹgbọ́ ọmọ ló pẹ́ porongodo nínú olúwa rẹ̀. Ọmọ onífẹ̀ Ọọ̀ni, ọmọ asọdẹ pẹ́kun pérí, ọmọ ògbójú ọdẹ tí ń pagidà tí ń sọ gídọ̀tọ̀tọ̀ èèyàn, ọmọ ológun àjọbọ, ọmọ epo wẹ́rẹ́wẹ́rẹ́ níta Èjìgbò. Kò ṣeé fọkọ́rọ̀, bẹ́ẹ̀ ni kò ṣeé fàdárò, bóòrò ò gbọ́dọ̀ yẹsẹ̀. Ọmọ onímúṣẹ́ àjínà, onímúṣẹ́ ànádòru, òwòrò ṣẹ̀ṣẹ̀ ní ìgbà. Ẹ̀yin lọ máa ní tóbó ní èbó lóòsà, bẹ́ẹ̀ ni alágẹmọ. Ó wá dilé yèyé ẹ̀yìn níbi wọ́n gbé bí yín lọ́mọ. Àpì nílé mọ̀mọ́ kámọ́ni ti bàbá, bẹ́ẹ̀ láì nílé bàbá kámọ́ni ti yá ẹ̀kún. Ẹ jẹ́ máa lọ níbi tó ti gbé bí yín lọ́mọ. Ẹ̀yin lọ́mọ oníbà ẹkùn, ọmọ afẹ́já yẹn já, ọmọ asẹ́já dẹ́rú, ọmọ ọ̀pẹ pọ̀ níbà, wọ́n ṣe po nìyẹ́kú ilé epo, ọmọ agbada mẹ́sì òye, ọmọ olóró ńlẹ̀, ọmọ adóró mọ́fìlà, ọ̀rọ̀ ń jẹ́ ọ̀rọ̀ ń mú, ọ̀rọ̀ ń dún wòmùwòmù lọ́rọ̀ ń dún nàmúnàmú lọ́rọ̀ ó kún ọmọ kápọ̀ pàwà kápá jẹwà, ọmọ kásá jẹnu kásọpanu kásá jẹnu, káwá fún gèdègèdè ògèdègèdè ọwọ́ wa kọ̀ délé ìṣẹ́rin mọ́lẹ̀ níbi wọ́n gbé bí yín lọ́mọ. Ọmọ asọ́ni bárìn, ọmọ asọ́ni bárẹ́, ọmọ asọ́ni bárìn sọ́ni bárẹ́, ọmọ asọ́ni bárìn má bá èké ṣe, èké kò fẹ́ ni fọ́rọ̀, bẹ́ẹ̀ ni èké kò fẹ́ kárẹ̀rù ká sọ, orí ẹni ní kò ní yọ, ìṣẹ̀dá ẹni nìkan ní kì í padà lẹ́yìn. Ẹ kú ọdún, ẹ kú àṣeyẹ ẹ̀yin, àṣeyí sàmọ́dún lọ́dọ̀ ọba tó láyé, àṣàmọ́dún ṣe púpọ̀ lókè pẹ̀. Aṣíwájú Alárògùn mọ́fẹ́ yìí ṣe lọ, torí kí ni àwa gẹ́gẹ́ ra lè ní Ọlọ́run Olódùmarè ló yọ̀ǹda rẹ̀ fún wa pé ká máa fi dúpẹ́ oore lè lọ́dún fún ìyá ẹgbẹ́ wa. Gbogbo ẹgbẹ́ akéwì aṣòótọ́ nílùú lóko lájò lẹ́yìn òde akíra wa pa kú oríire. Ààrẹ Afẹ́dẹ́yẹgàn
Aṣíwájú Kẹ́hìndé oṣù Ọlálẹ́ mo kí yín lọ́kùnrin mo kí yín lóbìnrin nínú ẹgbẹ́ wa pé a kú oríire a kú àjọyọ̀ àsìkò àbáṣe tìyá ẹgbẹ́ wa tó lé lọ́dún.